ye unbe lo re oba to daye ilekun anuwa lodo re iwo lo le si silekun anu re sile fun mi kin fanu gbaye kosi koro tedo olohun ba le wa tanu ba de anu awari adabi doni ohun ko rara mo ti bere fun anu re jowo je ko ya mi o fe ka so ye eleji ka mi o kanu to de dakun siju anu re sodo mi o ba to daye mo dupe fo lohun ti o ota loro so ibi won foju si oro ori bo ta mi se mukta tin ba ti e gbawo se ri ba won ya ise nkorin yen tele mi idunu kan ni o ti to e je ka ni mo ronu ana mi wo mo ri paro mi to pe emi ti araye fe ta konra tupa lojo si mo ti wa daji tona o loju alaro pe won baba mi sugar emi ti le denu mi bo pada wa ndupe o mo ri je ri mu ni rorun emi o toro je ohun to bi dunu fun mi ko ma se bi eku mo o amu idunu aye mi ko ma se jabo fo gba ti sehun ta ti wo mi labe mu ti mo koja mi ti ta leni ba mi ko ni baje ani se binu binu un tora e bo so pe ko ni pe tan pe gan pe e je ki nko se be mo ni e je yen ma ko tele mi ni ẹrín mi ò ní tọ́ sẹ́rẹ̀ kẹ́ ọ̀tá mi láyé mọ́ o ọ̀tá mi ò ní rí dùnú ṣayé nítorí wípé eré kí n má lò dáhùn lápẹ́ lọ́tá mi ń ṣáká àfi tí wọ́n bá lè gba ipò lọ́wọ́ ọlọ́run tó dáyé ọ̀tá mi aróde ẹ̀sìn kò ní dàrí wálé ó máa dàwátí láìpẹ́ lọ́lá oníṣẹ́ ńlá o àfi tó bá lè padà níbi ṣíṣe tọpinpin bàbá mi ahmed bàbá mi anand ìgbà yẹn ló tó máa rà nù ọlọ́run tó dáyé nítorí bàbá mi anand mo ní àlàyalẹ̀ tí ń fún o yálẹ̀ tí ń fún làkàlù tí ń fún. ẹ má lùlù ẹ má bọ̀jà jẹ wọn ò ní gbọ́ sound mi dáadáa. Àlàyalẹ̀ ti fún yálẹ̀ ti fún làkàlù ti fún. Bàbá mi Anand fanta lẹ̀ ti fún mika ìrẹsì mú lona ló ti fún. Lẹ̀ ti fún lẹ̀ ti fún iná ní mú ta wá sí o. Bílú ti fi kàfà lè tún fún bí wàkọ́dì náà zàlà ló ti fún. Bílú ti fi káhùdì náà yálẹ̀ ti fún wàhánánú yálẹ̀ ti fá gbogbo sódì kò ní bàjẹ́ fún yín láéláé fanta lẹ̀ ti fún mika yẹ́sì mú lona ló ti fún. Bàbá mi Mukhtaru nìkan ló lélẹ̀ yìí yálẹ̀ ti fà ń sun ní ìyá máa kú làmà dáàmà lé amúrùn jàlá máa dáàmà yá kí yá sàlẹ̀ mú síta kì í sí iná wáyà máma dálé òkè mọ́ ìsámà àkàmà náà fi sílẹ̀ amírọ̀ alẹ́ iná sórí àtàwọn iná malẹ̀ amúrùn alẹ́ iná azúmọ́ wá síta ìjìbù mi nà dùwà kárámà yálẹ̀ tí fà á ń tàrọ̀ búlì kúrámà bàbá ìyá kúbà bàbá ìyá kúbà
Baba Yakuba, Baba mi Yakuba, Baba Yakuba. Oya Dani, Fowuro sise kaye o le da afowuro sise ma lo la le o. Iyanju mi lasan loru tori kile je niyan ni. Mo sare kaye mi o le da pelu adura mi lojoojumo. Mi o ro bi se anybody bi mo re ni dara fun mayonu. Tabare mi to n kori mi to n joko sinu awo pe ko fo kọlọhun ma fi mi le ko ma fi mi le fọn ma raye mu giga giga naa la n bọ ọjọ lọjọ aye wa ka si ma lọla mọla. Mo fi sọ wípé síbẹ̀síbẹ̀ o ẹrù ń dúpẹ́ síbẹ̀síbẹ̀ o. Àwọn ìyá mi TikTok ló ń bẹ mí báyìí. Orin ẹ̀nà ti há sórí. Ó yẹ ní mo dúpẹ́ fọláhùn tí ò fọ́ta lọ́rọ̀ sọ. Ibi wọn fojú sí ọ̀rọ̀ orí bọ́ta mi ṣe ń fẹ́. Mo dúpẹ́ fọláhùn tí ò fọ́ta lọ́rọ̀ sọ. Ibi wọn fojú sí ọ̀rọ̀ orí bọ́ta mi ṣe ń fẹ́. A ní mo ronú àná. Tiwa daji tọ́nà wo lójú aláàrọ̀ pín wọ́. Èmi ti lè dẹnu mi bọ́ padà wá. Kúmú mo rí jẹ́rìí mú nírọ̀rùn èmi ò tọrọ jẹ. Ohun tó ń bí dunnú fún mi kó má ṣe bí ẹkún mọ́ o. Àmọ́ ìdùnnú ayé mi kó má ṣe jábọ́ fún mi. Mo dúpẹ́ fọláhùn. Kwara, ẹ kú kàní. Bánọ́dì, ẹ kú kàní.